أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run atọrọ kí Ọlọ́run àti gẹrẹ fún Ànábì tó nífẹ̀ẹ́ sí jùlọ Ànábì Muhammad, kí ìkẹ́ náà kó dórí gbogbo àwọn sàhábà, kó dórí gbogbo àwọn Ànábì Ọlọ́run tó ti ṣáájú, kó dórí gbogbo àwọn ẹni rere, àwọn àfáà wa, àwọn òbí wa, kó wá dórí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ ń gbọ́ mi nínú ọkùnrin nínú obìnrin pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ láyé, kó jẹ́ àmọ́ ṣe wọ́n nù ìsìláàmù, ìmánu àti ihsan. Ní jímọ̀ tó kọjá ní ara wa létí Ọlọ́run, a sì wáàsí fúnra wa pé ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run. Ìpadà sọ́dọ̀ Ọlọ́run ní kó ni yọ nínú ìṣòro, òun ní lani nínú wàhálà. A mú wáàsí jáde látara àìsàn tí ń rìn káàkiri ayé, àìsàn coronavirus. A wá mú òye jáde ńbẹ̀, torí gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ ni mùmínì gbọdọ̀ máa wá wáàsí ńbẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn kódà ìṣẹ̀lẹ̀ tí ó bá tó bẹ́ẹ̀ rárá, tó bá ṣẹlẹ̀ sí yẹn personally nínú life rẹ̀, ń tó dáa fún mùmínì ni pé kó tètè rí wáàsí mú jáde ńbẹ̀, kó tara ìṣẹ̀lẹ̀ ní kó fi mọ̀nà. A rí inú àwọn aṣáájú wa nínú ẹ̀sìn tó ti lọ tí wọ́n ní kódà tí dábàá rẹ̀ lásán, nǹkan ọ̀gùn rẹ̀ ṣe pé táwọn ń gùn jọ́nà ní dábàá, bí ẹṣin, bí ràkúnmí, bí kẹ́tẹ́kẹ́tẹ́ tí ń bá ń ṣàìsàn àbí ń dà láàmú kò gbọ́rọ̀ sí lẹ́nu, yóò dẹ̀ tara bẹ̀ tètè rántí Ọlọ́run pé ṣé pé òun náà ti ṣe ọ̀gá tòun, lẹ́ni tí ń bẹ lábẹ́ tòun náà fi ń ṣe ọ̀. Níbẹ̀ ni wọ́n tí ọlọ́gbàgé tí ọ̀yàn náà fi lálẹ́ kan náà pé dájúdájú mo ti ṣe lọ́hùn ni, ní dábàá mi tí kì í ṣàìgbọ́rọ̀ sí mi lẹ́nu náà fi di tí ń ṣàìgbọ́rọ̀ sí mi lẹ́nu. Níjọ́ tí mọ́tò tiẹ̀ náà bá ń bàjẹ́, tí ń bá ń ná lówó, àbí kí wọ́n náà tara bẹ̀ rántí Ọlọ́run bó ṣe kéré tó yẹn, kó fi ṣàpẹẹrẹ pé ṣe pé ẹni tó bá jọmọ inú ilé kì í pẹ́ǹtà tí fi máa wọlé. Àpẹẹrẹ kékeré ní òrì tí ó lè wálé padà torí ń pọ́ ọmọ inú ilé ni. A lè ṣe ká mọ́ ṣẹ̀ o, a mọ̀ ṣẹ̀ lọ́hùn. Ọlọ́run náà sì dá wa nítorí ká mọ́ bá ṣẹ̀wọ̀n, nítorí pé ká lè ṣẹ̀ náà ní fi ń jẹ́ gàfúr, aláforíjìn. Ó ti mọ̀ nípa mọ̀ ṣẹ̀wọ̀n. Kódà Nabi sallallahu alayhi wa sallam ní tẹ́bálẹ̀ ní ṣẹ̀ lọ́hùn mọ́, Ọlọ́run ó kó àwọn tí ó mọ̀ ṣẹ̀ tí ó sì mọ̀ foríjìn wọn wá. Nítorí gbọ́dọ̀ jẹ́ orúkọ yẹn. Níjọ́ tá bá ti láṣẹ lọ́hùn mọ́, Ọlọ́run ò ní jẹ́ gàfúrù mọ́. Àmọ́ níjọ́ tí ẹ̀ṣẹ̀ bá ṣèṣì, tí ó bá ṣèṣì bára rẹ níbi ntọ́ ọ̀fẹ́ tọkàn rẹ kọ̀ pé kí n máa ń ṣe yìí, kí n máa sọ yìí, tètè padà sọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ kí nǹkan kékeré ó máa ṣe wáàsí fún ọ. Ní táwọn yẹn bá wọn kí eléyìí ò ní wáàsí ní wọ́n nọ́mà, kí wọ́n máa rí i pé àhárá Ọlọ́run pè mí ni. Ọlọ́run ní walanudhiqannahum minal adhabil adna dunal adhabil akbari la'allahum yarji'un. Walanudhiqannahum, a máa fi tọ́ wọn lẹ́nu wò minal adhabil adna, ìyà kéékèèké, dunal adhabil akbari tó yàtọ̀ sí ìyà tó tóbi tíjọ́ alkiyama. À ń ṣe bẹ́ẹ̀ la'allahum yarji'un, bóyá wọ́n lè tara ìyà kéékèèké padà. Ọlọ́run lé ní ojú ó nù nítorí kó lè mọ̀nà mọ́ṣáláṣí. Torí nígbà tó yẹn ń bẹ lọ́wọ́ rẹ̀ lòun rí bí lọ mítìnì káàkiri lásìkò ọ̀run. Nǹkan àwọn kíláyẹ̀ntì mi kan, mo fẹ́ lọ ṣe mítìnì kan pẹ̀lú àwọn kọ́sítọ́mà mi kan, mo ní láti lọ pàdé wọn bì kan. Òun gbérun mi, ó di pé òun jẹ́ gbogbo orun pọ̀, òun kí i lálẹ́. Ọlọ́run wà ní ojú ó nù. Àwọn kan lè lù ọ́ ní jìbìtì nítorí kó o lè padà sí mọ́ṣáláṣí, kó o lè padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run fẹ́ ṣe wáàsí fún ọ ni. Bí mùmínì ó ṣe máa mú wáàsí jáde látara gbogbo ní tí ń bá ń ṣẹlẹ̀ sí nìyẹn. Láfi ní ẹjẹ́ á máa mú wáàsí jáde lára ìṣẹ̀lẹ̀ coronavirus yìí. Nígbà tá a wá mú wáàsí jáde ń bẹ̀ ń jẹjọ́, ńlá mẹ́nu lé hadith Ànábì kan sallallahu alayhi wa sallam. Hadith ni mo wá rò pé ká díẹ̀ ń bẹ̀ la kà níjẹ̀jọ́, káka yòókù tán kó lè jẹ́ dánilẹ́kọ̀ọ́. Ká lè gbọ́ oyé tọ́lọ̀ ń bá ń bínú bò ní ṣe bínú. Ọlọ́run á máa farapamọ́ bínú sí yàn. Ẹni bá dá nǹkan mọ̀ ni ó mọ̀ pé bínú Ọlọ́run ni. Ẹni tí ó bá dá nǹkan mọ̀ yóò mọ̀ kà sí pé ọ̀nà máa up and down láyé yìí, so bá lókè máa tún lọlẹ̀, bá lókè máa tún lọlẹ̀. Ìbínú Ọlọ́run á máa sápamọ́ nígbà mí. Ó lè dẹ ìyàwó rẹ̀ sí ọ kí ìyàwó rẹ̀ máa hàn èèmọ̀ gidi. Níyàwó tó fẹ́ lọ́mọlúàbí, ọkọ tó fẹ́ lọ́mọlúàbí yóò dẹ̀ yíwà padà lógìgì. Bí ayé tá máa pé obìnrin máa tọ́jú wa ní o, kẹ́ni kankan kì í tọ́jú wa, kò sẹ́ni tọ́lọ́run kì í yí padà. Kò sẹ́ni Ànábì ní qulubul ibadi bayna usbu'ayyi rahmani yuqallibuha kayfa sha'a.
ọkàn gbogbo àwọn ẹ̀dá ń bẹ láàrin ìka méjì Ọlọ́run bó bá ti wùn ní máa yí padà ẹni tí ń bá ń ṣe dáadáa lénìí ẹ̀mí rẹ̀ lè má ṣe dáadáa mọ́ lọ́la láàfin máa bẹ lọ́hùn tó bá fọkàn wa síbi orí kó dákun kó má yí wa lọ́kàn padà ọkàn wa ti wà ń bi Islam kó má yí padà ọkàn wa ń bẹ ń bi irun kó má yí padà ọkàn wa ń bẹ mọ́ṣáláṣí kó má yí padà sí lédì ọkàn wa ti wà ń bi orí kó má yí ọkàn wa padà síbi aburú ẹni tọ́kàn rẹ̀ bá sì ń bẹ ń bi aburú náà ẹ má rò ó pin ọkàn rẹ̀ lè padà síbi orí ni o fi gbọ́dọ̀ fẹ̀dọ̀ lórí òróòró kó ni mo ti jẹ́ mùsùlùmí ẹ̀yin kèfèrí wọ̀nyí tí wọ́n bá padà di nǹkan míì táwọn kèfèrí wọ̀nyẹn di mùsùlùmí ńkọ́ Ọlọ́run yí ọkàn padà ní bó bá ti fẹ́ muqallibul qulubi lọ́lọ́run so ibi tá a ti yà wá ní pé ntí ń bá ń ṣẹlẹ̀ sí mùmínì ọ̀n láti mọ̀ mú wá sí jáde ń bẹ́ẹ̀ ń pé bọ́lọ̀ ti ṣe ní ṣe é ṣe pé ìbínú Ọlọ́run kan ló sá pamọ́ síbẹ̀ kódà tó bá jẹ́ sí pé ọkọ rẹ ní í ṣe bákan ọmọ rẹ ní í ṣe bákan tètè máa kíyèsí pé abọ́lọ́run fẹ́ bá ọ wí látara nǹkan báyìí kó wa máa ti fi yẹn rántí ẹ̀ṣẹ̀ ẹnìkan sọ̀rọ̀ rẹ láì dáa ẹnìkan ṣe bákan sí ọ ẹnìkan sọ nǹkan kan tí ó dùn mọ́ ọgbọ́n nǹkan kan tí ó dùn mọ́ tètè fi padà sọ́dọ̀ Ọlọ́run kó o tó máa bínú kó o tó máa kára máa gbọ́ Ọlọ́run yé pé ó dà ìpọ́ Ọlọ́run ní jẹ̀mí yà látọ̀ gángan yìí coronavirus ti ń rìn káàkiri ṣe é fura pé ó dà ìpọ́ Ọlọ́run ń bá wa wí ni Ọlọ́run ń pè wá ń pè ẹ máa bọ̀ wá sọ́dọ̀ mi kó tó pẹ́ jù ntí ó jẹ́ mọ̀ bẹ́ẹ̀ kó dindi ìlú kọ́ odindi country Italy kó dẹ̀ quarantine gbogbo odindi ìlú odindi country tó tóbi nínú àwọn country àgbààgbà country láyé táwọ̀ yìí pé àwọn eléyìí ní ìpalẹ̀mọ́ tó kọjá ìpalẹ̀mọ́ kékeré wọ́n kọ́kọ́ quarantine èèyàn 16 million nígbà tó yà kó hospital ìlú olólò hospital tí ó gba gbogbo ọmọ ìlú lẹ́ẹ̀kan náà gbogbo wọn ti ní problem kódà láwọn ìlú tó lọ hospital gidi àti ìwà sáwọn ọ̀dọ́ tiwa ń bi táwa ti wá o àwọn ìlú tó lọ hospital gidi irú UK wọ́n ti ní problem deficiency hospital kò wá sufficient láti gba gbogbo patient tí wàhálà bá délẹ̀ àwọn ìlú kan ti sọ hòtẹ́ẹ̀lì wọn hospital wọ́n ti pàṣẹ pé kí àwọn hòtẹ́ẹ̀lì kan pé kán máa admit àwọn kan síbẹ̀ tó kò sọ hospital mọ́ Rabbana kshif anna al-adhaba inna mu'minun láàfin bẹ́ẹ̀ lọ́n pé Ọlọ́run máṣà kó ìyà yìí kúrò nílẹ̀ fún wa ká lè tètè jáde ń bẹ̀ ká lè tètè rí solution ń bẹ̀ já padà sọ́dọ̀ Ọlọ́run hadisi tá a fi ń dára wa lẹ́kọ̀ọ́ náà làdísì tí anabi sallallahu alayhi wa sallam fi bá àwọn muhajiri náà sọ̀rọ̀ àwọn ará Mẹ́kà tó migrate wá sí Madina àwọn ni wọ́n kó jọ tá anabi ń bá sọ̀rọ̀ nínú hadisi tí Ibn Majah gbà wá anabi ní khisalun khamsun nǹkan márùn kan bẹ idhabtulitum bihinna tọ́lọ́mbà fàdánwò márùn yẹn kàn yín wa a'udhu billahi an tudrikuhunna àmọ́ mo bá yín tọrọ ìṣọ́lọ́dọ̀ Ọlọ́run kó dóòlà yín kí márùn yẹn má ṣẹlẹ̀ sí tí márùn yẹn bá ṣẹlẹ̀ tí márùn yẹn bá ṣẹlẹ̀ tó bá ṣojú rẹ láyé tí márùn yẹn fi ń ṣẹlẹ̀ nǹkan márùn mi ni ó jẹ́ rìsọ́ọ̀tì rẹ̀ anabi ní lam tadhharil fahishatu fi qawmin ìbàjẹ́ kò ní gbérí nínú ìlú kan láwùjọ kan tó a di pé yọ kálẹ̀ hátà yọ́n lè nù bí ha títí tẹ̀mí wọn fi balẹ̀ débi pé wọ́n lè ṣe ń gbangba títí tí wọ́n tún legalize ẹ̀ tí wọ́n fi sínú òfin ìpọ̀tọ́ bẹ́ẹ̀ pé kódà wọ́n tó bá jáde tó bá criticize nǹkan yẹn wọ́n tún lè gbé ọ kó dẹlẹ́bi àwọn nǹkan táwọn èèyàn ó ṣe lánàá tí wọ́n mọ̀ yọ ṣe nínú ilé tẹ́nìkan gbọ́dọ̀ gbọ́ ó ti wá di tí wọ́n ń ṣe ń gbangba nísìnyí tí gbogbo èèyàn ń dá wọn bá rí ká pé ẹ̀kú eríire ó ti di pé àwọn tán ń ṣe tá a bá bá wọn pàdé gbogbo aláfẹ̀yà fọ́tò àfẹ̀yà selfie pẹ̀lú wọn kí mo bá star pàdé mo bó lórí yẹn pàdé ó wà successful nídìí kíni nídìí ìranù ọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin lógìgì pé òun fẹ́ máa ṣe bí obìnrin agbègbè society dẹ̀ welcome ẹ̀ wọ́n ń pè sóde káàkiri Allahu Akbar Allahu Akbar ìbòlálọ́ ayé yìí dé yìí ṣé tọ́lọ̀mbá wa gbé gbogbo coronavirus àti gbogbo nǹkan bínú Ọlọ́run yìí dìde sọ́lọ̀ ń jẹ̀bi àmọ́ wo ìbàjẹ́ àdẹ̀sọ́dí nǹkan ẹ̀rín àdẹ̀sọ́dí ntọ́nọ́mà kò wá ní sí pé àwùjọ pawọ́pọ̀ láti bá ìbàjẹ́ jà kò sí mọ́ wọ́n ti fi homosexualism wọ́n ti fi sínú sílábọ̀sì àtàwọn kòríkúlọ̀mù wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ń bẹ ní West UK particularly ó ti wà nínú sílábọ̀sì látọmọdún 8 lọ ọmọdún 7 ni wọ́n ti máa kọ́ wọn nínú iléèwé ìjọba ti ní kán máa kọ́ wọn iléèwé pé ọ̀nọ́mà kéèyàn máa ní interest inú ọkùnrin ẹgbẹ́ rẹ̀ kó ní interest inú obìnrin èèyàn lè má ní interest inú obìnrin kó ní interest inú ọkùnrin choice ni matter of choice ni tolerate ẹni tó bá rí bẹ́ẹ̀ wọ́n ti ń kọ́ wọn nínú sílábọ̀sì wọn
ọmọ ọdún mẹ́jọ ọmọ ọdún méje ṣé yóò tẹ́ Ọlọ́run kọ́ ọmọ rẹ kún subject ọmọ rẹ sírú nǹkan bẹ́ẹ̀ ìwọ tó bá dẹ̀ lọ fẹ́ criticize ó fẹ́ criticize ntí lọ́ọ̀ faramọ́ ó fẹ́ criticize ìlú ó fẹ́ criticize ìjọba wà ní problem. Ànábì ní lam tadhharil fahishatu fi qawmin ìbàjẹ́ kò ní di ntọ́ nọ́mà láwùjọ kan hatta yu'linu biha tí ó wà di tí wọ́n tún lè kéde ẹ̀ tí wọ́n lè ṣe ń gbangba illa fasha fihimu ta'un tó bá ti ń di pé obìnrin sọ pé obìnrin ẹgbẹ́ mi ni ohun mi ọkùnrin ohun mi mo ní passion fún kémi àtobìnrin ẹgbẹ́ mi kájọ máa wà pọ̀ ju kémi àtọkùnrin ẹjọ́ máa wà pọ̀ lọ. fasha fihimu ta'un ìbá àìsàn tí ò ní gbóògùn yóò dẹ̀ máa rìn káàkiri yóò dẹ̀ máa bẹ́lẹ̀ time to time wal awja àtàwọn nira allati lam takun madat fi aslafihim èyí tẹ́ gbórí lọ́dọ̀ nínú tàn èyí tẹ́ gbórí lọ́dọ̀ àwọn tó kọjá yóò máa bẹ́lẹ̀ sallallahu alayhi wa sallam àfi bí ìgbà pa Ànábì ti mọ àsìkò tá lu ayé kan Ànábì tí wàá ní walam yanqusul mikyal àtún ẹlẹ́ẹ̀kejì ṣẹ́ńpé nǹkan márùn ni ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo ọjọ́ tí ẹ bá ti ń ṣera yín lábòsí níbi àwọn nǹkan fún rẹ ni àtajà àrajà gbogbo orú ọ̀nà òwò tó bá ń ṣe ọba àmọ́ ṣiṣẹ́ ọwọ́ níjọ́ tẹ́ ẹ bá ti fàbòsí sí tábòsí ibẹ̀ bá dẹ̀ ti nọ́mà ń pé ọrọ̀ ajé lásán wọ́n ń ṣe kò yẹn nọ́mà ẹjọ́ pé ní price tó bá wọn nọ́mà ọ̀tọ̀ léye tọ́ra ń sì ń búra pé iye báyìí mọ́ra Islam ò sọ pé kọ́ ọmọ jèrè èrè tó bá wọn ló lè jẹ lérí ọjà rẹ ṣáà mọ́ sọ pé iye báyìí mọ́ra téye yẹn ọba correct tó bá rajà ní 50 naira tó bá rajà 100 naira ó lè ta 1000 naira choice rẹ ní Islam ò fix price ó ní ráyà kan ní Qur'an sọ pé dèdè èrè kan ní báyìí ni ọmọ ẹjẹ tó bá ti tajà ó ní rádìsí Ànábì kan tó ní dèdè èrè báyìí ni kò ọmọ ẹjẹ Ànábì kan recommend pé ká máa láàánú ara wa tá a bá ń tajà kò jù bẹ́ẹ̀ lọ sàmọ́ bá ní iye báyìí mo fẹ́ ta 1000 mo fẹ́ ta kò bá ní 1 million lòun fẹ́ ta tó bá ti rí báyà fún problem tiẹ̀ nìyẹn àmọ́ o mọ́ láéláé sọ pé iye báyìí mo ra iye báyìí mo fẹ́ ta téye tó lóra yàn bá correct tó bá ṣe bẹ́ẹ̀ nubu yóò la àmọ́ náà tùmọ̀rọ̀ bá àwọn pélé yìí ó ti jẹ̀bi Ọlọ́run ó jẹ̀bi Ànábì sallallahu alayhi wa sallam tó bá ti yá á padà tọrùn bọ́ gbogbo yóò àti ọ̀nà kátàkárà tá a fi ń jẹ̀bi Ọlọ́run tó yẹ kí bóyá ní sábàbí bóyá ńlọ́fà tẹ́lómi fi ń kówó jọ tó yàn fi lálùbáríkà tí ò fi ṣàṣeyọrí bóyá ńlọ́fà tẹ́lómi tí ebi àti wàhálà fi pọ̀ láwùjọ wa bóyá sábàbí ẹ̀ nìyẹn à ń bọ̀ wá tọrùn bọ́ ká ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fúnra wa ká mọ kí lọ́lọ́run àtànábì dá wa lẹ́kọ̀ọ́ tá a bá tajà tá a bá rajà tí lójú ẹlòmíì ọ̀nọ́mà kò kan ẹ̀sìn ọrọ̀ ajé ni tó bá wọn mímú lè ṣe ń bẹ̀ ẹ̀sìn dá sí o tó bá fẹ́ rí bínú Ọlọ́run Ànábì ní njọ́ tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu bí kátàkárà mọ́ tẹ́ ń ṣera yín lábòsí ẹ ti talẹ̀ fún yẹn ẹ tún lọ tún ta ẹ tún lọ bá ìpín owó lẹ̀ lọ́ra kò sanwó rúùfù nígbà bá ti fẹ́ rúùfù lé ó tún gbọdọ̀ tún owó san gbogbo kálukú láwùjọ dẹ̀ ń sọ kí àwọn náà máa bá ṣe ń ṣe náà nìyẹn eré ibùlẹ̀ fi ń ṣayọ̀ọ́yọ̀ kì í ṣe nǹkan rè nǹkan àwọn bá ṣe máa ń ṣe nìyẹn ọ̀nà máa bá ṣe ń ṣe báwo Ànábì ní njọ́ tírú bẹ́ẹ̀ bá ti kálẹ̀ tẹ́ ń fojú rẹ̀ wò ilá òkèdè òbí sinin ebi ọ̀pọ̀ láwùjọ yín ṣé bí ọ̀pọ̀ láwùjọ wa ṣé bí ọ̀pọ̀ láwùjọ wa wàṣídàtìl mauna àìríjẹ àìrímu káwọn èèyàn máa ṣe wàhálà kán máa ríjẹ kán máa ṣe wàhálà bí ẹni kán máa jẹjẹ ìlérí yọ̀pọ̀ láwùjọ yín Ànábì ló sọ bẹ́ẹ̀ wàjáwìrì sultan aleihim Ọlọ́run wàá fi àdánwò àwọn olórí tí ò ní láàánú yín yóò fi kàn yín níjọ́ tí ẹ bá ti ń ṣera yín lábòsí bí kàtàjà kárajà tẹ kà á sọ̀rọ̀ ajé lásán kí a ṣe bọ́rọ̀ ajé lásán là ń ṣe àwọn olórí tí ò ní láàánú yín àwọn ìjọba kódà yìí tó bá láàánú yín tó bá débẹ̀ tán yóò dàrú mọ́ lọ́wọ́ ó láàánú yín kó tó débẹ̀ àmọ́ńdà tó débẹ̀ tán kò ní rójú tu ẹ̀ tọ́rọ́ Ọlọ́run ló fẹ́ bá yín wí ó dìgbà tẹ́ ẹ bá padà sọ́dọ̀ Ọlọ́run tẹ́ ẹ bá túbá kẹ́ ẹ tó lè rójú tu ọ̀rọ̀ ẹ̀kọ́nọ́mì yín ẹ ó dúdú yìí tọ́ bẹ́ẹ̀lẹ̀ yí ọ̀rọ̀ coronavirus yìí n tó burú tí ó tún padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ tọ́ dẹ̀ dájú pé yóò ṣẹlẹ̀ òun ni pé tíyẹn bá ti bẹ́ẹ̀lẹ̀ bó ṣe bẹ́ẹ̀lẹ̀ tí kálukú ń shut down tí gbogbo wọ́n ṣe ń pè industry airline industry gbogbo tó jọmọ́ à ń travel káàkiri wọ́n ti ń cure losses àwọn country lóríṣiríṣi sí ti bọ́dà wọn ó ti ń affect economy tó bá padà yá ẹ padà mọ́ ẹ dín pa àwọn company kan wọ́n ti ń wọlẹ̀ wọ́n ti ń shut down tí wọ́n bá ti ń shut down kí ni ìtumọ̀ àwọn èèyàn ń lose iṣẹ́ wọn táwọn èèyàn bá ń lose iṣẹ́ wọn kí ni ìtumọ̀ ebi ọmọ pọ̀ ọmọ ebi ọmọ pa bàbá ebi ọmọ pa ya ebi ń bọ̀ wá ẹ máa retí ẹ̀ tá a bá ti tètè padà sí ọ̀dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀fi gbọ́dọ̀ fojú kékeré wo dúdú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí
àfi ká tètè mú wá sí jáde fúnra wa ń bẹ ká dún ní mọ́ tọrọ àforíjìn. Ànábì tún tẹ̀síwájú ẹlẹ́ẹ̀kẹta tó dákọ ó ní walam yamna'u zakata amwalihim níjọ́ táwọn èèyàn láwùjọ kan tí wọ́n bá ti láàánú tálíkà tí kálukú ń ṣègbésí ayé tí kálukú ń tilẹ̀kùn mọ́rí ti géètì mọ́rí ń pè mí àtìyàwó mi àtọmọ mi nìkan tí ò sí pé à ń tọrẹ àánú fáwọn tí ò ní àwọn aláìní ká máa ṣàánú wọn ká máa fà wọn lọ́wọ́ gúnkè ká máa yọ zàká ká máa ṣe sàárà láwùjọ kan. Ànábì ní illa muni'ul qatra minas sama òjò ní rọ̀ kí sì ní rọ̀ ní òjò jíjẹ múmu torí òjò tó bá rọ̀ náà ni a fi ń ṣe agriculture la fi ń jẹ la fi ń mu. Ànábì ní walaulal bahaim tí kì í bá ṣe nítorí àwọn dábà lam yumtaru òjò ní rọ̀ àwọn dábà lóore lọ́dọ̀ Ọlọ́run jù wá lọ lọ́lọ́run tó fi ń rọ̀jò ń pé torí káwọn dábà má bàa kú tí ẹ bá ṣe tàwọn dábà ní àjámọ̀ kankan torí gbèsè ayé wọ̀ ọ̀dà àgbọ̀rọ̀ sọlọ́run lẹ́nu. ẹlẹ́ẹ̀kẹ́ni tá Ànábì wá sọ ní pé walam yanqudu ahdallahi wa ahda rasulihi tẹ́ bá tún sí rí láwùjọ kan pé àdéhùn Ọlọ́run àtàdéhùn òjíṣẹ́ rẹ̀ àwọn èèyàn ń tú palẹ̀ àdéhùn Ọlọ́run pàmò sìn ọ́ àdéhùn òjíṣẹ́ pàmò tẹ̀lé Ànábì tá a bá ti tẹ̀lé àdéhùn yẹn mọ́ gbogbo àwùjọ tẹ́ bá ti rí tí wọn gbọ́rọ̀ sọlọ́run lẹ́nu tí wọn gbọ́rọ̀ sí Ànábì lẹ́nu illa sallallahu alayhim aduwahum Ọlọ́run dẹ àwọn ọ̀tá wọn sí wọn apá àwọn ọ̀tá yín ọ̀ka yín min gairihim láwọn èèyàn tó yàtọ̀ sí yín Ọlọ́run dẹ wọn sí yín níjọ́ tẹ́ bá ti ń tú àdéhùn tẹ́ ṣe palẹ̀ tẹ́ fowókọ Ọlọ́run ṣàdéhùn ń pé ẹ dí oyè yìí fún mi ló kọ Ọlọ́run màá máa ṣe dáadáa tí n bá débẹ̀ àbáwọn lédiwé wọn kì í búra tán bá fẹ́ joyè wọn búra wọn gbà Kùránì fún wọn búra à ń lọ kóòtù wọn ń gbé Kùránì wọn ń gbé bíbélì fáwọn èèyàn pé kí wọ́n máa búra wọ́n dẹ̀ ń búra èké ń bẹ̀ wọ́n ń tú àdéhùn Ọlọ́run àtàdéhùn Ànábì palẹ̀ ń bẹ̀ gbogbo ìgbà tẹ́ bá ti ń ṣerú bẹ́ẹ̀ apá ọ̀tọ̀ máa ká yín wa akhadhu ba'da ma kana fi aidihim ọ̀tọ̀ máa jẹ yín lérè. ẹlẹ́ẹ̀karùn tá Ànábì sallallahu alayhi wa sallam wa sọ tó fi parí ẹ̀ ó ní wa ma lam tahkum a'immatuhum bi kitabillah gbogbo ìgbà tí àwọn olórí yín tí wọ́n bá ti fi tírà Ọlọ́run tí wọ́n bá ti fòfin Ọlọ́run ṣòfin tí wọ́n fi kí l'Ọlọ́run sọ kí l'Ànábì sọ tí wọ́n fi rúùlù yín kan fi darí yín wa yatakhayyaru fima anzalallah tó yẹ pé èyí tó bá wọn mú bẹ́ẹ̀ èyí tó bá wọn tẹ̀lé èyí tí ọba ti bá tẹ̀sí wọn mú wọn jù náà illa ja'alallahu ba'sahum bainahum Ọlọ́run dẹ̀ ní kí ìyà wọn yóò gbé pankẹ́rì ara wọn yóò gbé wọn lera wọn lọ́wọ́ iná lẹ́ẹ̀mọ́ nára yín Saudi ọmọ náà Yaman náà ọmọ náà Saudi ẹ mọ̀ lura yín ni bọ́ǹbù tí Russia bá yìn ní tó bá yìn ní Syria tó yìn máwọn mùsùlùmí Syria ní Saudi ọlọ́ọ̀bá lẹ́yìn pé dákun mọ́ láìkí bọ́ǹbù jẹta tó yìn ní Halabu yẹn pé èmi náà mo fẹ́ rà yọ wà di Syria ó wà di exhibition center ẹ̀yin mùsùlùmí ẹ̀ mọ̀ fira yín ṣe ṣeré owó ara yín náà ni wọ́n mọ̀ fi bá yín wí Allahu Akbar níjọ́ tí òfin Ọlọ́run ọba ti rúùlù yín mọ́ níjọ́ kan yẹn rẹ̀ nìyẹn ẹ̀yin náà máa gbé yẹ̀wò sí ayé tá ń live lẹ́nìí ṣó ti rí bí àbí ò rí bẹ́ẹ̀ coronavirus ni ò jẹ́ àgbọ̀n ọ̀pọ̀lọpọ̀ nǹkan mí nínú àdánwò títún ṣẹlẹ̀ nínú ayé o nítójú àwọn mùsùlùmí rí ní India ojú táwọn tójú àwọn mùsùlùmí rí ní India lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí odindi àdánwò ni odindi wàhálà ni ní tí wọ́n ń ṣẹlẹ̀ nínú economy gbogbo ayé odindi fìtínà lòun náà ẹ̀wọ̀ ètò oil price dì coronavirus ni ò járiwo yín ò pọ̀ ni wọ́n fi sọ pé ẹjẹ́ àtètè padà sọ́dọ̀ Ọlọ́run wàhálà ń bọ̀ lọ́ọ̀kan wàhálà ń fara hàn wá lọ́ọ̀kan kọ́lọ́mọ jàrí wàhálà kọ́lọ́mọ jàrí fìtínà Rabbana kshif 'anna al-'adhaba inna mu'minun tó bá já mọ̀ọ́mọ̀ ṣe wá ní Ọlọ́run forí ẹ̀jìn wá tó bá já ṣìṣe wá ní Ọlọ́run forí ẹ̀jìn wá tó bá já àwọn kan nínú wa lọ́sẹ̀ tọ́lọ́run wá fi ń bá gbogbo wa wí tọ́rọ́ Ọlọ́run á máa ṣe bẹ́ẹ̀ o àwọn kan ní ọ̀sẹ̀ yóò dẹ̀ bá gbogbo yín wí àtẹni tí ọ̀sẹ̀ nínú yín náà yóò bá yín wí papọ̀ Ọlọ́run á máa ṣe bẹ́ẹ̀ Ọlọ́run á máa ṣe bẹ́ẹ̀ Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ lérí ọ̀rọ̀ wa Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fún wa yìí tí a experience yìí náà tó Ọlọ́run ikshif 'anna al-'adhab Ọlọ́run máa ṣàmú ìyà yìí kúrò fún wa mú ìnira yìí kúrò fún wa ìyà tí ń jẹ kálukú wa on individual level òun náà tún yàtọ̀ síra wọn ìyà àláfíà ní ń jẹ lómi ìyà owó ní ń jẹ lómi ìyà àfọkànbalẹ̀ ní ń jẹ lómi ẹlòmí ò rí ibi tí ó sùn ẹlòmí ò rí ní tí ó jẹ gbogbo irú ìran ìyà tí ń bá ń jẹ kálukú wa Ọlọ́run máa ṣà tù wá lẹ̀ ń bẹ̀ Ọlọ́run máa ṣà ṣàforíjìn rẹ̀ fún wa Ọlọ́run máa ṣàforíjìn wa Ọlọ́run máa ṣàforíjìn wa Rabbana kshif 'anna al-'adhaba inna mu'minun Rabbana kshif 'anna al-'adhaba inna mu'minun Ọlọ́run máa ṣàforíjìn wa ìyẹn náà lá ní ká fi rán ara wa létí Ọlọ́run ẹ má gbàgbé ń pè ní jímọ̀ ẹ jẹ́ á tètè lọ jímọ̀ ká ṣe sàlátù kọ́kọ́ fún Ànábì sallallahu alayhi wa sallam ká wẹ̀wẹ̀ jímọ̀ ká ka suratul Kahf Ọlọ́run jẹ́ á ṣe ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ láyé subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.